fẹ́ ńlẹ̀ Yorùbá Haúsá Ìgbò kó gbalú ẹ̀ lọ nítorí èdè wa yàtọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kò jọra wọn èdè ọjọ́ra wọn èèwọ̀ ní dandan kájọ ṣàṣepọ̀ a ò lè kó yes àwa ò lè kó Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho ẹ fọwọ́sowọ́pọ̀ fún Yorùbá nation àgbàgbọ́ pé ẹ̀yin lòdì sẹ́tọ̀ lọ́rùn mìíràn fún Yorùbá ìyá yìí tó gẹ́ fọmọ Odùduwà àti ṣetán àwa ti ṣetán Ìbà Gani Adams kárí bàbá pẹ́ ọmọ Yorùbá ló jẹ wá ọmọ Yorùbá káyé ṣe rú ọmọ Yorùbá nation lọmọ Yorùbá ọmọ Yorùbá ẹ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ mi o ogun kọ́ àtijọ́ kọ́ lákàn bí ń wí ìlú tí ó sófin kò sẹ́sẹ́ lòwe Yorùbá o òfin ti dé ẹ̀ṣẹ̀ ti wà lákéde fún kó wá Haúsá àti Ìgbò pẹ̀lú àwọn bò. Kálẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé. Àkànbí ìṣọ̀kan ọmọ Yorùbá sálà ń fẹ́ kápá ọkọ̀ ọmọ Yorùbá ká kúrò lẹ́rú Yorùbá nation Yorùbá nation lọ́mọ Yorùbá ń fẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ́ wá lógún kápá ọkọ̀ ọmọ Yorùbá káyé ṣerú ọmọ Yorùbá nation lọ́mọ Yorùbá nítorí àti máa pín ó àti máa pín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá fẹ́ bá ò fẹ́ ńlẹ̀ Yorùbá Haúsá Ìgbò kó gbalú ẹ̀ lọ nítorí èdè wa yàtọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kò jọra wọn èdè ọjọ́ra wọn èèwọ̀ ní dandan kájọ ṣàṣepọ̀ a ò lè kó yes àwa ò lè kó Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho ẹ fọwọ́sowọ́pọ̀ fún Yorùbá nation àgbàgbọ́ pé ẹ̀yin lòdì sẹ́tọ̀ lọ́rùn mìíràn fún Yorùbá ìyá yìí tó gẹ́ fọmọ Odùduwà àti ṣetán àwa ti ṣetán Ìbà Gani Adams kárí bàbá pẹ́ ọmọ Yorùbá ló jẹ́ wá ọmọ Yorùbá káyé ṣe rú ọmọ Yorùbá nation lọmọ Yorùbá ọmọ Yorùbá ẹ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ mi o ogun kọ́ àtijọ́ kọ́ lákàn bí ń wí ìlú tí ó sófin kò sẹ́sẹ́ lòwe Yorùbá o ìlú tí ò sófin kò sẹ́yìn. alákéde fún kó wá Haúsá àti Ìgbò. ẹ ká bá wa pín ètò yìí lálẹ́ ètò ní. ọmọ níbikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé akínyẹ káàbọ̀ padà sórí ètò lálẹ́ òní. Yorùbá ló jẹ́ wá. fi dáadáa làbálẹ̀. ọmọ ilé báyìí lójú owó rírì ni kójú wa máa rí lónìí o. Yorùbá. a ò ní ṣiṣẹ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba àní ṣìjà àní ṣílẹ̀. èdè ọjọ́ra wọn èèwọ̀ ní dandan kájọ ṣàṣepọ̀ a ò lè kó yes àwa ò lè kó Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho ẹ fọwọ́sowọ́pọ̀ fún Yorùbá nation àgbàgbọ́ pé ẹ̀yin lòdì sẹ́tọ̀ lọ́rùn mìíràn fún Yorùbá ìyá yìí tó gẹ́ fọmọ Odùduwà àti ṣetán àwa ti ṣetán Ìbà Gani Adams kárí bàbá pẹ́ ọmọ Yorùbá ló jẹ́ wá ọmọ Yorùbá káyé ṣe rú ọmọ Yorùbá nation lọmọ Yorùbá ọmọ Yorùbá ẹ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ mi o ogun kọ́ àtijọ́ kọ́ lákàn bí ń wí ìlú tí ó sófin kò sẹ́sẹ́ lòwe Yorùbá o òfin ti dé ẹ̀ṣẹ̀ ti wà lákéde fún kó wá Haúsá àti Ìgbò pẹ̀lú àwọn bòròró ọmọ Yorùbá ṣetán afẹ́ gbàjọba wa ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ́ wá lógún kápáwọ́pọ̀ ọmọ Yorùbá káyé ṣe rú ọmọ Yorùbá nation lọmọ Yorùbá mo nígbà wo gangan ni máa kú òní ikú o ogun tá a sá fún ní Nàìjà padà jagun Nàìjà kò bẹ̀dá ìyá fi di bọ́tà mọ́ wa lára ẹ̀yàn síwájú ẹ̀dá. ogun ò ní kó mi lẹ́rú kò ní
kómi lẹ́rù kò ní kómi lọ́mọ bẹ́ẹ̀ ni kò ní kó tiyín náà láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. lọ́balọ́ba olóyè ọ̀tọ̀kùlú ẹ má ṣe tó olóyè Sunday Igboho dá toróhùn nìkan kọ́ ní nàìjà dọ̀bẹ̀ fún bóyá. ìyá wa Ìdáyàtò Múránà akínyìn ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní o. ètò yà sí máa fi ó. ayọ̀rẹ́ akínyìn ẹ káàbọ̀ sórí ètò. Bàbí ẹ̀yẹ́ tàn tó sàn ẹ̀ mà ṣeun púpọ̀. fẹ́lẹ́ yóò. kò ṣe ìlú. Haúsá Ìgbò kó gbanú ẹ̀ lọ nítorí èdè wa yàtọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kò jọra. máa bá wa ṣá ètò yìí lálẹ́ ètò ní akí gbogbo wa káàbọ̀ sórí ètò. Ewa ní ṣe dáadáa la balẹ̀ o. ṣe pọ̀ a ò lè kó. Yes. mo ní ire lójú owó rí ire ni kójú wa ó máa rí o. Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho. má bínú pa àwa sórí ètò lánàá akókó ṣètò lánàá orí Facebook láti ṣètò. Ẹ̀yin ló àlejò kan la gbé wá sórí ètò lórí ìlànà ọmọ Oòduà. bá ìyá yìí tó kẹ́ fọmọ. a fẹ́ padà wá sórí ètò lórí YouTube bá a ṣe máa ń ṣe lójoojúmọ́ ńgbà gbogbo ńgbà kúùgbà. Àwa ti ṣe tán. nítorí pé Gani Adams kárí. ara ò kì í ṣòkúta la ní ká fara nísinmi díẹ̀. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé a tún ti padà sórí ètò lónìí. Ọmọ Yorùbá káyé ṣe rú. Ọmọ Yorùbá nation lọmọ Yorùbá. ìyẹ́tàn tó Ọmọ sàn. Yorùbá ẹ̀ òun ní Odùduwà Hazarai bàbá ìjìnlẹ̀ Marcus all the way from Turkey. kọ́lá kan bí. ṣeun púpọ̀ a dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣeun gangan ni o. Bẹ́ẹ̀ lòwe Yorùbá o. ayọ̀rẹ́ ẹ ṣeun púpọ̀ Oòduà Hazarai ẹ ṣeun púpọ̀ wọn ní ẹ kú iṣẹ́ sí. Àti yíbò pẹ̀lú àwọn òróró. Ọmọ Yorùbá ṣe tán a fẹ́ gbàjọba wa. Ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ wá lọ. ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ gbogbo wa lójú ẹ̀yin èèyàn wa jẹ́ ká máa fi léyè gbádùn díẹ̀díẹ̀ nígbà tá à ń retí àwọn èèyàn wa tí wọ́n ń bọ̀ lórí. A sì máa pín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá fẹ́ bá òfẹ́ ńlẹ̀ Yorùbá. Haúsá Ìgbò kó gbà. ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ bẹ́ẹ̀ náà létí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀ka kò jọra wọn o, èdè ọjọ́ra wọn. Ewa ní dandan kájọ ṣàṣepọ̀, a ò lè kó. Yes, àwa ò lè kó. Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho. Ẹ fọwọ́sowọ́pọ̀ fún Yorùbá nation, a gbàgbọ́ pé ẹ̀yin lòdìṣẹ́ tọ́lọ́run mi yàn fún Yorùbá. Ìyá yìí tó kẹ́ fọmọ Odùduwà a ti ṣetán àwa ti ṣetán. Ìbà Gani Adams kárí bàbá pẹ́. Ọmọ Yorùbá ló jẹ wá ló jẹ wá. Ọmọ Yorùbá káyé ṣe rú. Ọmọ Yorùbá nation lọmọ Yorùbá fẹ́. Ọmọ Yorùbá tẹ́tí kẹ́ gbọ́rọ̀ mi o. Ògùn kọ́ àtijọ́ kọ́ lákàn bí ń wí. Ìlú tí ó sófin kò sẹ́sẹ̀ lòwe Yorùbá o. Òfin ti dé ẹ̀ṣẹ̀ ti wà lákéde fún kó wá. Tàwùsá ti Yíbò pẹ̀lú àwọn òróró. Ọmọ Yorùbá ṣe tán a fẹ́ gbàjọba wa. Ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ wá lógún. Kápáwọ́pọ̀ ọmọ Yorùbá káyé ṣe rú. Ọmọ Yorùbá nation lọmọ Yorùbá fẹ́. Mo nígbà wo gangan ni máa kú òní ikú o. Ogun tàṣà fún ní Nàìjíríà padà jagun. Nàìjíríà kò bẹ̀ dá ìyá fi di bọ́tà mọ́ wa lára. Ẹ̀yàn síwájú ẹ dákun ẹ mọ̀ sùn lọ. Ẹ̀yin òṣèlú ẹ bá wa dá sọ̀rọ̀ yó. Lọ́balọ́ba olóyè ọ̀tọ̀kùlú. Ẹ má ṣe tó olóyè Sunday Igboho dá toróhùn nìkan kọ́ ní nàìjà dọ̀bẹ̀ fún bóyá. Ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ wá lógún. Kápáwọ́pọ̀ ọmọ Yorùbá káyé ṣe rú. Ọmọ Yorùbá nation lọmọ Yorùbá fẹ́. Ọmọ Yorùbá kílẹ̀ fẹ́ o. Yorùbá nation. ló ń tẹ̀yìn ìfẹ́ nílé. Ẹ sọ wípé Yorùbá nation ni. Yorùbá nation lèmi ń fẹ́ lọ́dọ̀ tèmi bí ẹ̀yin ń kọ́. Yorùbá nation ni. Àwọn ọkùnrin sọ pé Yorùbá nation ni. Àwọn màmá ó gbẹ̀yìn o. Yorùbá nation ni. Sunday Igboho sọ wípé Yorùbá nation ni. Bàbá Adámi ké tata. Yorùbá nation ni. Jai Sunday Igboho akíkanjú ọkùnrin ogun. À ń lè bọ́ lẹ́yìn ó lẹ́ra wájú. Ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń balẹ̀ lẹ́rù. kì í
Please let's share this program tonight. Ọlọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ńlá kan lọ́rọ̀ fẹsẹ̀ fún owó bá. It's gonna be as powerful as usual. Ọ̀pọ̀ Haúsá. Let's share the program, please. Ṣíṣe jẹ̀gbọ́n paramẹ́lẹ́kọ̀ olókòwò iwájú gbò ògùn ẹ̀yìn gbò ògùn. Our Beatrice Femi Davis, all the way from Canada. Thank you so much for being part of this program tonight. Fíjú babaláwo arìnmọ́ni dọ̀tí. Adéyẹmí o, Sunday kò owó bàbá dá. Mi lọ́lá ẹ̀kún ọkọ̀ mọ̀kó ọkọ̀ sọ́jà. Mímí Sunday ogun ìgò ọkọ̀ kó dogun kó dìjà. Sunday ìgò ọba tó tẹ̀lé iṣẹ́ òkú máa sọ pé òun ò lè bá Professor Banji Yorùbá Nation ni. Akíntóyè bàbá wa Yorùbá Nation ni. Àwọn làgbà tó wà lọ́jà o Yorùbá Nation ni. Òjòrí ọmọ wa Yorùbá Nation ni. Àfọ̀bíyì Hakimi wa o Yorùbá Nation ni. Àmọ̀fẹ́ Ọládọ́gba o Yorùbá Nation ni. Muslim Association Yorùbá Nation ni. Of Yorùbá Mayor wa Yorùbá Nation ni. Ìbàgàdì Adams Yorùbá Nation ni. OATV Yorùbá Nation ni. Pẹ̀lú òkúta ọ̀rọ̀ Yorùbá Nation ni. Yorùbá Nation la máa ṣe Yorùbá Nation ni. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ òdàdílé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bàbá kan wà láyé àtijọ́, ẹni ayé ń fẹ́. Ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìlú lọ́kàn. Ó jà fitafita fún ìtúsílẹ̀ àwọn tó wà nínú ìgbèkùn. Ṣùgbọ́n ó dé sáà kan, bàbá yìí bẹ̀rẹ̀ sí ní yí padà díẹ̀díẹ̀. Ó wá dẹni tó ní ará ayé lára. Àwọn èèyàn sọ fún títí bàbá yìí ò gbọ́. Ọmọdé kìlọ̀ fún bàbá, bàbá ò gbà. Ọba wí fún un, ó ní kí ọba ó gbórí wá. Ìjòyè sọ fún bàbá ò gbà. Ó wá bẹ̀rẹ̀ sí ní jayé fàmílétè ntutọ́. Adédèmọ́mọ ẹlòmíì á kì í mọ́lẹ̀ lójijì. Á lóun fi ṣẹrú. Ìyàwó oníyàwó a máa lọ lọ́nà oko. A ní kí wọ́n gbé òdìlé ẹ̀. Bàbá yìí bẹ̀rẹ̀ sí ní jayé ọlọ́ba. Ó wòkè fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ bí ẹni tí ò ní kú. Ó wá sọra rẹ̀ di àwòdì òkè tó rò para alẹ̀ orí òun. Ṣùgbọ́n gbà tó tí Ọlọ́run ṣetán tí Ọlọ́run gbèsè ẹ̀dẹ́ ọba oníṣẹ́ àrà. Ṣebí Yorùbá bọ̀ wọ́n ní àṣẹ̀ṣẹ̀dé òṣì bí ọlọ́rọ̀ kan là ń rí. Bàbá yìí tó bá ń lọ wájú ayé a máa kí ní mẹ́sàn-án mẹ́wàá.
tó bá ń bọ̀ lẹ́yìn tó bá wẹ̀yìn a rí ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn ṣùgbọ́n ńgbà tó yá bàbá yìí rò wípé gbogbo àwọn tó wà lẹ́yìn òun ló fẹ́ràn òun tó wá bẹ̀rẹ̀ sí ní jayé ọlọ́ba nìṣó ó wá ń jayé ta ló fẹ́ mú mi bàbá yìí jayé títí débi tó ń pe lédùwà lórúkọ bàbá yìí lọ dúníà bí ẹni tí ò ní kú mọ́ ó kó owó jọ ó kó ọrọ̀ jọ bẹ́ẹ̀ni tó máa gbélé ayé lọ títí ayérayé ṣùgbọ́n ńgbà tó yá tọ́lọ́run bá gbèsè ẹ̀dẹ́ ọba oníṣẹ́ àrà iṣẹ́ kan ló ṣe lọ́jọ́ kan o ó tún wá lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ìlú òdì kejì láti wá kọ́ ìlú ẹ̀ lẹ́rú nítorí àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí ìlú ní bàbá fẹ́ jọba ó wá dàbí ẹni tó jọba tán tó wá ń wẹṣẹ àwúre ẹ bá wa bí pé ṣó fẹ́ di ọlọ́run ni bàbá yìí pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ìlú òdì kejì ìpè kí wọ́n wá kó ìlú lẹ́rú àwọn ìlú òdì kejì ṣe bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n kò lu bàbá lẹ́rú ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ẹni ọlọ́run ò pa kò níbi lọ o àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ gẹ́rẹ́ tí àwọn ìlú òdì kejì tí wọ́n kò lu bàbá yìí lẹ́rú bàbá yìí lérò wípé ní èròǹgbà wípé òun ló máa jẹ ọba tóun máa jẹ gàba lórí àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ tí Ọlọ́run fi jíǹkí ìlú wọn Emmy Gerard akínyìn o ẹ káàbọ̀ sórí ètò Tárí ọmọ aládé akínyìn àrọ́wọ́ yín bẹ̀ lónìí odò àti dé ẹ ṣeun púpọ̀ akínyìn ẹ káàbọ̀ sórí ètò lóòótọ́ ni wọ́n kò lu bàbá lẹ́rú wọ́n fi lé bàbá lẹ̀ ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n kò lu bàbá lẹ́rú tán bàbá wa lọ sáyé ààfin kó lọ gbé adé ọba kó gbé kó fi dérí fún ìyàlẹ́nu bàbá nígbà tó máa dé ààfin ó ti wá rí wípé àwọn tí wọ́n kógun ja ìlú bàbá ẹ̀ ìkan lára wọn ti gbé adé sórí wọ́n ti ń kí ní kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kẹsàn ọba ojú kọ ọba pẹ́ bàbá alágbára yìí wá ní ṣé bá a ṣe yọ sọ́ọ̀rì àwọn àtọ́rìnwá bá gbójú sókè wọ́n á ní kí wọ́n mú bàbá tìpátìkúùkù ni wọ́n mú bàbá o wọ́n á ní látẹ̀ní lọ kí bàbá ó máa jí wá rí ọba láràárọ̀ kó wá máa kúnlẹ̀ kó máa kí kábíyèsí láàfin àbẹ́rẹ́ pé oníwà méjì oníkà méjì ó fi kan ṣe rẹ̀ oníkà méjì ó fi kan ṣe rẹ̀ ṣùgbọ́n ohun tẹ́lẹ̀dùn wa fi ju kó wa gbogbo wa kò fi yé wa o kò dẹ̀ lè fi hàn wá títí ayérayé kò sí bá a ṣe lè lágbára tó kò sí bá a ṣe lè nípò tó kò sí bá a ṣe lè ní dúkìá tó ohun tẹ́lẹ̀dùn wa fi ju ẹ̀dá ó ju ẹ̀dá lọ ìdí rèé tí ìyá kan bímọ ẹ̀ lọ́jọ́ kìíní àná tó sọ ní ọlọ́run jẹ̀dá àṣé bí àwọn àtọ̀rìnwá ṣe kógun wá àwọn kan ṣì wà tí wọ́n farasin láàrin ìlú wọ́n ti ń gbáradì láti ọjọ́ pípẹ́ àfi bí ìgbà tó jẹ́ pé wọ́n ti rí nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ nílùú wọ́n ti kó àwọn ọmọ ogun jọ ṣùgbọ́n wọ́n lọ sí òkèèrè réré níbi tí wọ́n ti ń ṣe kíni tí wọ́n ti ń gbáradì fún wọn. ẹ mọ̀ wípé ìròyìn a máa rùn ju iná lọ nígbà tó gba ìlú tó kó ọba lẹ́rú tó kó jèyè lẹ́rú tó kó àwọn obìnrin ìlú níwọ̀nfà tán tó ti kẹ́rù táwọn àtọ̀húnrìnwá ti wá jẹ gàba nílùú ìròyìn ti kan àwọn jagunjagun ìlú tí wọ́n lọ gbáradì kábíyèsí ìlú ò mọ̀
bẹ́ẹ̀ náà nìjòyè ìlú ò mọ̀ àwọn ọmọdé ìlú ò mọ̀ àwọn arúgbó ò mọ̀ bẹ́ẹ̀ làwọn òyìnkè ò mọ̀ ní kété tí ròyìn kàn wọ́n lára ni wọ́n padà wá sílùú wọ́n fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àtọ̀húnrìnwá wọ́n padà jẹ́rí wọn o wọ́n borí wọn. Bàbá alágbára ọjọ́ kìíní àná wọ́n wá àwọn olóyìnbó sọ pé wọ́n gíràǹdì ẹ̀ wọ́n sọ dẹdọ arinlẹ̀ wọ́n wá sọ dẹrú láàfin ọba wọ́n ní wọn ò ní pa á ṣùgbọ́n kó máa kú díẹ̀díẹ̀. ẹni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní rí rà lọ́wọ́n. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ òní ní ọjọ́rú ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2021 aago 9 kọjá 20 ìṣẹ́jú lọ́dọ̀ tiwa ń bí lórílẹ̀‐èdè Turkey. èyí tẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ìjìnlẹ̀ rédíò lélẹ́yìn lórílẹ̀‐èdè Turkey orúkọ tèmi ò tí ì yípadà ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey àkí gbogbo yín pẹ́ káàbọ̀ sórí ètò lónìí. ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. tẹ́ ẹ bá wojú àgbàgbé wa lónìí àkọlé wa tó wà ń bẹ̀ gàdàgbàgàdàgbà ni wípé kí nìdí tí a fi nílò òmìnira apá kejì. Why do we need to be free? Part 2. a wà lórí ètò ẹjọ́ torí Ọlọ́run. Hello sir, mo wà ní orí program sir. Yes sir. Oh, okay sir. All right sir. Okay, màá pè yín padà sí after the program. Ẹ ṣé gan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́jọ́ ìsinmi tó kọjá. Gbogbo wa la rí ìṣẹ̀lẹ̀ gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ìkéyàn máa lọ lọ́nà oko eléyìí ò kì í ṣe àhesọ ọ̀rọ̀ tàbí ìròyìn mọ́. Bí kéèyàn máa lọ lọ́nà oko kí wọ́n jí gbé. Kéèyàn wà nínú ilé kí wọ́n du lóru ọ̀gànjọ́ mọ́jú. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọdé ń pariwo àgbàlagbà ń pariwo. Mo fẹ́ fi nǹkan kan hàn wá gbogbo ọmọ Yorùbá wọ́n ní bí igi ọ̀pọ̀tọ́ bá ti ń rúwé àjẹ́ pé àsìkò ọ̀gbẹlẹ̀ ti tó wọ́n ní ẹ kọ̀wé lára igi ọ̀pọ̀tọ́. Ẹ má bínú mo fẹ́ kí a wo fọ́nrán yìí ká tó tẹ̀síwájú. Share this program tonight please. Ẹ jẹ́ ká share rẹ̀. I come from Lebanon. I was born and raised in Lebanon, which used to be the only majority Christian country in the Middle East. We were open-minded, we were fair, we were tolerant, we were multicultural. We prided ourselves in our multiculturalism. We had open border policy. We welcomed everyone to come to our country because we wanted to share with them the westernization which we had created in the... Bàbá wa Níyì Adédòkun ó ṣe orin kan jáde nígbà ayé Babangida. Màá wá fi àwọn bí agbólóhùn bíi méjì mẹ́ta kan nínú orin náà màá kọ sí wa létí tó sọ wípé rántí ìbẹ̀rù nílẹ̀ Lẹ́bánónì má gbàgbé Sudan pé ibẹ̀ kò rọgbọ ìjà ẹ̀sìn ọ̀pọ̀ ọdún sẹ́yìn kò ì parí bíjà ẹ̀sìn bá bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí kó rántí pé apá ìjọba rẹ̀ kò ní ká olúkúlùkù ni ó sì fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti kú lórí ẹ̀sìn tó bá ti ń ṣe ṣùgbọ́n kò yé ọ o ẹ̀san kò gbóògùn o ẹ̀san aké o ẹ̀san ò gbóògùn ẹ̀san máa ké dandan ni ohun tó ṣẹlẹ̀ ní Lebanon ó sì wà ń bẹ̀ di ọ̀la kò tí ì parí. Ní orílẹ̀-èdè Sudan tá a sọ fún wa ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba àti orí ńlọkọlẹ́ Sudan tó kó yọ.
Lebanon wọ́n finúwénú wọ́n jẹ́wọ́ òun náà lélẹ́yìí tá à ń gbọ́ yìí nílùú Lebanon orílẹ̀-èdè Lebanon ó jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ wípé àwọn ló ní kìrìsìtẹ́nì jù ní gbogbo Middle East lọ́dún 1960s kódà iye kìrìsìtẹ́nì tó wà ní orílẹ̀-èdè Lebanon ó ju mùsùlùmí tó wà ní orílẹ̀-èdè Lebanon ká ṣe ẹ̀sìn mùsùlùmí àbí kìrìsìtẹ́nì eléyìí ò kì í ṣe ìṣòro fún mi o eléyìí kọ́ la fẹ́ sọ ṣùgbọ́n ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní gba irúwá ògiri wá wọ́n gbà wọ́n mọ́ra wọ́n fàyè gba àwọn Philistine tá a mọ̀ sí Palestine lónìí wọ́n fi àyè gbà wọ́n mọ́ra wọlé wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ wọ́n fún wọn nílé wọ́n sọ wọ́n di nationality wọn ìyẹn ni pé àwọn ọmọ ìlú wọ́n ṣe oríṣiríṣi nǹkan fún nǹkan amáyédẹrùn bá a ṣe ń ṣe lónìí tá a fa àyè gba àwọn àtọ̀húnrìnwá ní Nàìjíríà nígbà tó yá wọ́n ní bí ẹrú bá pẹ́ nílé a máa bú alájọbí náà bẹ̀rẹ̀ sí ní pa àwọn kìrìsìtẹ́nì díẹ̀díẹ̀ nígbà tó yá wọ́n wá wọnú ilé ìjọsìn lọ́jọ́ ìsinmi bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà lónìí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn kìrìsìtẹ́nì lénìí Lebanon ti di Christian ó ti di Islamic nation wọ́n ti Islamize ẹ̀wọ̀n orílẹ̀-èdè Turkey nígbà kan rí 100% Christian country ni ṣùgbọ́n nígbà tó yá ọ̀sán kan òru kan ni wọ́n wọlé tún pa gbogbo àwọn kìrìsìtẹ́nì tó wà nínú ilé ẹ má bínú ẹ̀yin mùsùlùmí ẹ má bínú ẹ̀yin kìrìsìtẹ́nì ká ṣe ẹ̀sìn tó wù wá kì í ṣe ohun tó burú kò sí ohun tó burú mẹ́ ṣùgbọ́n àwọn tá a bá tò yé kì í ṣe àwọn tó yẹ ká bá tò. orílẹ̀-èdè Sudan láti sọ̀rọ̀ wọn nìkan bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn bó ṣe ń ṣe ní Nàìjíríà lónìí ni wọ́n ń ṣe ní Sudan nígbà náà wọ́n fẹ́ Fulanize Sudan orí ló kó wọn yọ pátápátá ẹ̀já tẹ̀síwájú ibi tí mo lọ lónìí mo máa padà sí orí ìtàn tí mo gbé wọlé sórí ètò lálẹ́ òní. Heart of the Arabic world. Muslims used to send their children to study in our universities because we had built the best universities in the Arabic world. They graduated and worked in our economy because we had built the best economy in the Middle East, even though we did not have any oil. Beirut became Paris of the Middle East, the banking capital of the Middle East. In 1965, National Geographic magazine had on its front cover, Lebanon, Eden of the Middle East. Yes, mo fẹ́ sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ṣeé ṣe kó má bá àkórí ètò tá à ń ṣe lónìí mu. Ṣùgbọ́n mo fẹ́ gbé wọlé kí gbogbo wa kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Ẹ má gbàgbé o. Nígbà tí Nebukadnezari tó jẹ tó yó ó ní kí wọ́n lọ mú aago wá lórí pẹpẹ ìgbéraga wọ̀lẹ́wò ó ń fi aago Ọlọ́run ọba ó fi mu ọtí ẹ̀gbọ́n bí ọwọ́ náà ṣe kọ ọ̀rọ̀ sí ojú kínní sí ara ògiri ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ má gbàgbé ilé ìṣọ́ Bábílónì wọ́n láwọn fẹ́ kọ́lé kan ọ̀run wọ́n gbéraga sí Ọlọ́run àbí bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run da ìdè wọn rú kálukú lọ lẹ́yà tiẹ̀. ọba Fáráò ó gbéraga ṣé ìgbàgbé nígbà tó gbéraga tán ó ṣe kíni ó di ẹran ẹja nínú òkun pupa ìyẹn tún kúrò ńbẹ̀ ẹ má gbàgbé ọba Hẹ́rọ́dù tí wọ́n pè ní Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní àwọn áńgẹ́lì Ọlọ́run sọ̀kalẹ̀ látòkè wọ́n sì lù ú ìdíje láàyè. Gòláyátì máa gbéraga sí Elédùwà sọ di nǹkan míì kànàkànà òkú kan lásán la fi pa á. Hámánì ó gbéraga sí àwọn ọmọ Ọlọ́run ẹ wo tó ṣẹlẹ̀ sí Hámánì
kò sí ẹ̀dá tó wà láyé tó ń gbéraga tí kò kí ní ìjákulẹ̀. ẹ̀wọ̀n tó gbẹ̀yìn Àfọ̀njá nígbà tẹ́wù ìgbéraga gbé wọ̀, ẹ̀wọ̀n tó gbẹ̀yìn ẹ̀. ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ sí Lebanon tí wọ́n ń pera wọn ní Eden of Middle East. ẹ wá wo nǹkan tó gbẹ̀yìn wọn lénìí. ẹ wá já wa padà sí Nàìjíríà. Nàìjíríà náà ti gbéraga sálálẹ̀, wọn láwọn ni giant of Africa. Ta ni giant lẹ́yìn Ọlọ́run? ìṣubú Nàìjíríà ti dé, kò sẹ́ni tó lè dá dúró mọ́. torí ńgbà tí ṣubú Gòláyátì dé, kò sẹ́ni tó lè dá dúró. Sámsónì lágbára, ṣùgbọ́n nítorí ìwà ìgbéraga tó gbé wọ̀, ẹ̀wù ìgbéraga tó gbé wọ̀, ó wá dẹni tí wọ́n fi ń ṣe ìyẹn nílé òrìṣà. Lebanon gbéraga, wọ́n sọra wọn di Eden. Ọlọ́run wá sọ pé ẹ̀ kì í ṣe Eden o. láti ìgbà náà ṣé ilẹ̀ Lebanon ṣó níláárí mọ́? kò lè níláárí. àwọn olórí wa tí wọ́n sì ń gbéraga lónìí, tí wọ́n sọra wọn di jàgàbá, wọ́n sọra wọn di alágbára ayé. ẹ má gbàgbé gbogbo alágbára ayé, agbára tán. ẹ̀wù ìgbéraga tẹ́ ẹ gbé wọ̀ lónìí tẹ́ ẹ rò pé kò sẹ́ni tó lè mú yín, òun tẹ́ ẹ bá ti sọ abẹ́ gé e. ìwà ni kọ́ increase owó epo sí 380 naira. kí ìbànújẹ́ àti òṣì ìpayín kékeré kó lè tán lórílẹ̀. ẹ wòye tí wọ́n fẹ́ yá lónìí. owó tíjọba Nàìjíríà yá láti inú oṣù kínní tí oṣù karùn-ún, tí wọ́n bá buwọ́ lu ìwé tí ìjọba àpapọ̀ kọ sí National Assembly, ó máa jẹ́ over 7 trillion naira. láàrin oṣù márùn-ún gbèsè wa máa lọ sí bí 38-39 trillion naira láàrin oṣù márùn-ún. ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pé ètò yìí. Let's continue. Unfortunately, all this began to change as the years went by. See, we got our independence in the early 40s. But by the 60s and 70s, the Christians had become the minority and the Muslims had become the majority in Lebanon. And as the Islamic population... ṣé ẹ ti rí, wọ́n gba independent ní 1940s, but by the year 1970s, Christian wọ́n ti di minority nílùú tiwọn. And that's exactly their agenda in our country today. Yorùbá nation. Àti ẹ̀ ní luck wípé àṣìṣà gidi adúró fún 60 years kó tó di wípé wọ́n gbèsè wọn dé gidi gangan láàrin 1940s sí ọdún 1970s. láàrin 30 years Christian ti di minority ní Lebanon. ẹ jẹ́ á gbàgbé yẹn lónìí, ká wá kúrò ń bẹ̀, ká wá lọ sí ìtàn tí a bá wọlé lónìí. mo ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday tó kọjá, níbi tí àwọn alákòóso ìjọba ìpínlẹ̀ ní Western Region Southwest orílẹ̀-èdè location Nàìjíríà tó ti sọ pé àwọn ò lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe yìí. mo wá rẹ́rìn-ín, lóòótọ́ mo kọ́kọ́ wò pé mi ò ní sọ nǹkan kan lé lórí torí pé ọ̀rọ̀ tiwọn minority ni wọ́n. ìgbà tó bá wá yá a máa wá wò ó bóyá àwa la wà lójú ọ̀nà àbáwọn ni wọ́n wà lójú ọ̀nà. torí kò sí ẹni tí ó máa ṣe nǹkan tí ò tọ́ tó máa ní nǹkan àṣírí sọ́wọ́ ènìyàn tí ò ní máa worship ẹni tó ní nǹkan àṣírí tó ṣe nǹkan àṣírí sí lọ́wọ́ pamọ́. àníkàjẹ́ kúrú láwo wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sínú abọ́. lọ́sẹ̀ tó kọjá nìyá kan ń pariwo wípé láàrin Èkó
ni wọ́n ti jí ìkan lára àwọn òṣìṣẹ́ àwọn gbé. Wọ́n sọ̀rọ̀ kan lọ́jọ́ náà lọ́hùn-ún mo rẹ́rìn-ín. Wọ́n ní wọ́n mishandle ẹ̀ instead of kan kókó jẹ́wọ́ fún gbogbo wa wípé wọ́n kò bá sùn fún, kò jù bẹ́ẹ̀, kan kókó là mọ́lẹ̀. Wọ́n ní wọ́n rough handle ẹ̀, wọ́n mishandle ẹ̀. Àtẹ̀jáde kan tí ìròyìn kan tí ó ń tẹ̀ mí lọ́wọ́ láti ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ará ìlú Èkó, ẹ kú ojú lọ́nà o, bá a ṣe ń sọ. Ẹ sì kú àlejò àwọn unknown soldiers tán kún gbòòrò báyìí. Unknown soldiers, mo gbọ́ pé wọ́n ti yapa sẹ́kọ̀ọ́ pẹ̀lú mọ́tò sójà tí wọ́n ń gbé kiri lẹ́kọ̀ọ́. Ẹ lè rí kí wọ́n kọ nǹkan kan sí i lára. Wọn ò kọ nǹkan kan sáwọn mọ́tò yìí lára. Bẹ́ẹ̀ náà ni aṣọ tí wọ́n wọ̀, ẹ lè rórúkọ wọn kán tàgẹ̀ mára aṣọ wọn. Àwọn eléyìí ni wọ́n pè ní unknown gunmen. Iṣẹ́ ọwọ́ Jagaban. Ẹni kó máa ṣe nìṣó. Nígbà tó bá wáyá, ká wá wẹni tó máa kúkú àgbámìyá kátá bíi ìta Lágẹmọ. Ká wá wẹni tó máa tìkọ ìka àbámọ̀ bọ́nú gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin gómìnà South West tẹ́lẹ̀ fọwọ́ sí Yorùbá nation tá à ń pariwo. Kúkú ní kẹ́ ẹ fọwọ́ sí. Kò jọ wá lójú. Torí ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà. Ẹ ti ń dàgbà báyìí, ẹ ti ń fira yín hàn gẹ́gẹ́ bí ọmọ àlè. Torí tẹ́ ẹ bá ṣọmọ àlè, kójọ́ ọmọ àlè ní yín sàn-án. A lè sọ wípé àwọn èèyàn wá wà nínú ìṣòro tí gbogbo yín sì mọ̀. Kẹ́ ẹ wá lọ kó unknown gunmen wọlé. Ẹ lọ kó unknown soldiers, ẹ kó wọn wọlé nítorí pé ẹ fẹ́ di ààrẹ tìpátìkúùkù. Ẹ ti gbàgbé pé ilé tí Ọlọ́run ò bá kọ́, àwọn olùkọ́ kàn ń ṣe lásán ni. Bàbá wa Òjó Adé sọ, ó ní ilé tí Ọlọ́run kò bá kọ́ o, àwọn olùkọ́ wọ́n ń ṣe lásán ni. Ká ṣe mùsùlùmí, ká ṣe kìrìsìtẹ́nì kì í ṣe wàhálà tèmi ní. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn ò kì í ṣe wàhálà wa Nàìjíríà ní Yorùbá, ẹ má bínú. Ṣùgbọ́n àwọn àtọ̀húnrìnwá yìí ń kọ́. Wọ́n sọ lọ́tún, wọ́n sọ lọ́sì. Wọ́n láwọn àwọn làwọn nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin náà sì tún ṣe gọ̀lúgọ̀. Ẹ̀ ń tẹ̀lé wọn kiri. Ẹ kóra yín jọ, ẹlẹ́yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ta ló fi ń ṣẹ̀gbà? Ta ló ń fi ṣàjà síwájú? Ẹ̀yin àtọ́kùnmákù amọ̀nà ọ̀run má lọ. Tó yẹ kí wọ́n tẹ̀ sokùn mọ́ yín lọ́rùn, kí wọ́n kó yín sínú òkun àbí kó dà yín sọ́sà. Torí kẹ́ ẹ má bàa dóòrùn pàwọn èèyàn, kẹ́ ẹ má bàa waste ilẹ̀ wa, ká má bàa mọ bẹ̀rẹ̀ àgbàdì pé ibi tí wọ́n sin lágbájá sí leléyìí. Ó yẹ kán so okùn mọ́ yín ni, kán so okùn sí yín lọ́rùn, tẹrú tọmọ yín, kó kó yín dà sínú òkun àbí kó tiẹ̀ dà yín sọ́sà. Torí tó bá kó yín dà sókun kó á tì yín padà tẹ́ ẹ bá kú tán, kán dà yín sọ́sà. Kẹ́ wá máa dẹran ọ̀jẹ fún àwọn ẹja nísàlẹ̀ odò. Ẹ̀yin lẹ́ni àbátà káfíra tùpà tẹ́wálẹ̀ ti dẹni àjítọ́náwò. Ẹni àbátà káfí mutí, ẹ wá ní ọtí pa yín mójú. Mi ìwà mẹni tó fi ń ṣaṣíwájú o. Ṣùgbọ́n oníbọ́lọ̀ ń bá fẹ́ pa ènìyàn run. Bàbá wa ní Ìyàdédò kan ní bọ́lọ́run bá fẹ́ pa ènìyàn run nígbà mìíràn, ó lè kọ́kọ́ fún láyè láti gbéraga. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tó bá gbéraga tán, Ọlọ́run wá ṣe lọ́kàn àyàlé, ìparun yín ti fẹ́ dé tán. Ìjẹ́ kí yẹn wà bẹ́ẹ̀. Kí ni ìdí tí a ṣe nílò òmìnira ilẹ̀ Yorùbá? Tá a ṣe nílò ìdáǹdè àti ìtúsílẹ̀? Lára àwọn ìdí àkọ́kọ́ òun lẹ ti kọ́kọ́ gbọ́ nínú fọ́nrán tá a nà sójú agbágbé yìí. Wípé ohun tó ṣẹlẹ̀ sí Lebanon kó má bàa ṣẹlẹ̀ sí wa. Ṣẹ̀rí ní Lebanon bí wọ́n ṣe pa wọ́n
wọ́n pa wọ́n láìkú kan bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa tá a bá tètè múra tẹ́mi ò gbàdúrà kú rí bẹ́ẹ̀ o ṣùgbọ́n ẹ má jà fi tàwọn olóṣèlú yìí ṣe torí wọ́n ti tọwọ́ wọn bọ́ ṣọlọ̀ wọ́n ti jẹ́ dòdò ẹnu wọn ò lè gbódódó wọ́n ti ṣe nǹkan tí ò dáa wọ́n ti mú ẹ̀jẹ̀ wọ́n sì ti bá Sátánì múlẹ̀ wọ́n ti bá àwọn ará bí yìí múlẹ̀ torí náà wọn ò bá máa pa gbogbo wa kò sí ètò kàn wọ́n. ẹ wo Sudan ní tètè sọjí ní òbótẹ̀yẹ pọ́kù díẹ̀ kò bọ́ sórí torí náà lọ́dọ̀ tiwa à ń láti lóòótọ́ àti dìde náà àti dìde ṣùgbọ́n àwọn ará bí yìí wọ́n ní tá a bá fara alẹ́ ẹni jófin àwọn ará àtàwọn ò ní máa bẹ̀rù ẹni tá a bá rà mọ́ ọ̀yẹ́ ẹni ní kó ọmọ bàbá ò ní bẹ̀rù ẹni ẹ̀yin èèyàn wa nílé bá a ṣe mú tàwọn Fúlàní gbọ́ ẹ má jà gbàgbé ká máa mú tàwọn ará bí yìí gbọ́ torí pé tá a bá fẹ́ nìkan jófin láàrin wọn gbogbo àwọn òṣì ìranù tí wọ́n ń ṣe káàkiri yìí wọn ò ní dẹ́kun ẹ o wọn ò ní dẹ́kun ẹ ẹ má jẹ́ wá pẹ́ jù ká tó fi wọ́n jófin torí kò sẹ́yìn tó kàn wọ́n pẹ̀lú lọ́síwájú ilẹ̀ Yorùbá ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọjọ́ kìíní àná tí bàbá Awólọ́wọ̀ dálẹ̀ òun náà ni wọ́n jẹ̀rí ẹ̀ tí wọ́n jẹ̀ gbádùn ẹ̀ wọn ò wá fẹ́ ká lọ́wọ́ ń bẹ̀ rárá wọ́n ṣe yẹn kò bí wa nú. ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ wọn fagilé kò bí wa nú àsọ̀rọ̀ ìwọ̀nba tọ́wọ́ òkété wa mọ àfi ń bọ́jú níwọ̀nba bí tágbára wa gbé mọ a sì ń gbìyànjú láti rán àwọn ọmọ wa lọ léèwé wọ́n tún níyẹn ò tún tó. ìwòsàn ọ̀fẹ́ tí wọ́n pèsè sílẹ̀ fún wa wọ́n fagilé àtúní inú bí wa à ń lọ sílé ìwòsàn bẹ́ẹ̀ à ń lo egbòogi tí wa fi ń wora wa sàn ilé ìwòsàn aládàáni à ń lọ bẹ́ẹ̀ bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú ikú àìròtẹ́lẹ̀ ikú òjijì torí pé wọn ò lówó ilé ìwòsàn san síbẹ̀síbẹ̀ eléyìí ò tún tẹ́ wọn lọ́rùn wọ́n ń fowó kówó epo lójoojúmọ́ àwọn èèyàn dákẹ́ wọn ò sọ̀rọ̀ wọn ò mà fún wa iná mọ̀nàmọ́ná tó yẹ kí wọ́n fún wa kó jẹ́ pé tó bá tẹ̀ láwọn ò dálé iṣẹ́ lẹ̀ fún wa táwa máa lò láti dálé iṣẹ́ sílẹ̀ fún wa torí àwa industrials wọ́n gbé yín náà wọ́n gbé pamọ́ àwọn èèyàn wá ń lo I pass my neighbor wọ́n lo I pass my neighbor wọ́n ò sọ̀rọ̀ sí ẹ wá sún wa títí ẹ sún wa kan ògiri ẹ tún wá tà wọ́n fáwọn àtọ̀húnrè wá àtúwọ́ alátúfẹ́ gbára wa lẹ̀ ẹni kò sáyè gbogbo ọmọ Yorùbá pátá tó láwọn ò ní gbà ká lọ inú ìnira ni wọ́n máa kú sí tìrantìran láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ìbá àjọmọdé ìbá àjàgbàlagbà ìbá àjẹ́ kìrìsìtẹ́nì àbí mùsùlùmí àbí ẹlẹ́sìn àbáláyé tó láàní lọ́sẹ̀ àní kúrò nínú ìgbèkùn tí wọ́n fi wá sí yìí inú ìgbèkùn náà máa kú sí tọmọtọmọ tálàárọ̀ ọba ló máa dáa fún wọn oníyàlẹ́ta ni kò ní í dáa ohun tí wọ́n bá fọwọ́ ara wọn kójọ báyìí ẹsẹ̀ ara wọn báyìí náà máa fi wá dànù ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni ni òkè ń dalẹ̀ oúnjẹ iṣẹ́ ọwọ́ ẹ̀dìyẹ ò kì í yẹ́dìyẹ iṣẹ́ ọwọ́ wọn ò ní í yó wọn láyé wọ́n máa kú tìrantìran bíi ti Élì láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ bá wa ṣí àìtò yìí lẹ́kan wọ́n ní good evening sir ìyàwó Odúsànyà Bọ́lá wọ́n ní bàbá Marcus good afternoon well done sir God bless you ayọ̀rọ̀ wọ́n ní Lagos rally is the end game bẹ́ẹ̀ ni wọ́n ní they are hiring mercenaries to protect their business interests in Lagos àwọn gọ́mọ̀ pé àwọn ti lose ẹgbẹgbẹ̀rún Samuel ni kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ they know they've lost the battle they've already lost the battle kò sí nǹkan tó fẹ́ ṣe sí
ẹ wo ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé wọ́n ti lùsì bátù ò ní wípé ẹgbọ́n nǹkan tí Dangote sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé òun fẹ́ gbogbo 60% investment òun profit òun lórí investment òun fẹ́ máa invest sí US pé òun fẹ́ máa ní plan B kẹ́ ẹ lè mọ̀ pé àwọn náà ti mọ̀ pé iná ti jó dórí kókó ogi. They've already lost the battle so kò sí bó ṣe fẹ́ win ní ẹ̀ nǹkan tá à ń ṣe tí ò bá kàn wọ́n lára gbọ̀ngbọ̀ngbọ̀n wọn ò ní máa kóra wọn jọ wípé àwọn ṣe meeting ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ẹnu wọn náà ò kò ìgbà tí wọ́n ní South West wọ́n lọ ṣe meeting wọ́n conclude Èkìtì state governor ò sí ńbẹ̀ Ondo state governor ò sí ńbẹ̀ wọ́n láwọn kóra wọn jọ àwọn wèrè ayé tàn tó sàn wọ́n ní bẹ́ẹ̀ ni bàbá wa ẹ ṣeun púpọ̀ lára àwọn ohun àkọ́kọ́ tá a ṣe kọ́kọ́ gbọ́dọ̀ nílò òmìnira nìyẹn ká lé àwọn ará abí yìí jìnnà pátápátá ká má fààyè gbà wọ́n nílẹ̀ wa torí any attempt for us to allow 2023 election to come to being or to come to pass ó máa lágbára gan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní eastern part of the country today. Was it today or yesterday or so? Sometime this week. Important to no be the cow. Can this happen anywhere in the world? Important to no be the cow. Màálù nìyẹn o láàrin ìgboro. See this early morning. Màálù ẹ wò láàrin ìgboro. Can this happen anywhere in the world? Why to win it ẹ wò ó sá wọnú mọ́tò ó dẹ̀ wọnú mọ́tò ó dẹ̀ kú síbẹ̀. Wọ́n ní ká ban open grazing wọ́n ní rọ́ kò sí ní tó jọ. That is Nigeria. This is East West Road. East West Road happening right now at East West Road New Airport, Port Harcourt. An incident occurred correctly about 6:30 a.m. this morning. A car and a vehicle, a taxi driver, heading to Airport Road. This is East West Road. As you can see, the car hit the vehicle, but fortunately for all, the driver survived. As you can see, thank you. Reporting from Port Harcourt. Lucky. Fortunately, the driver survived. But the owner of the cow, ẹni tó ní cow, ṣé wọ́n arrest ẹ̀? Kí ni wọ́n ṣe fún? Nothing. Equality before the law among the equal. Ó ti ṣe, ó ti lọ. Nigeria is the only country tí wọ́n ti take data àwọn ọmọ ìlú ṣùgbọ́n tó ń take data màlúù. Wọ́n protect àwọn ènìyàn ṣùgbọ́n wọ́n protect live cow. Ẹ̀já gbẹ̀yàn kúrò ńbẹ̀ ẹ jọ̀ọ́. Ìyẹn nìkan kọ́ èèyàn mi. Ìyẹn nìkan kọ́ ẹ tún wo another one. Ẹ wò ó lónìí. Guys, it's not up to 24 hours since the governor of Cross River State joined APC. And this morning, in faraway Wanikade, I've been standing here at the front of St. John's Catholic Church, Wanikade. And this is exactly 1 hour. This herd of cows have been passing here for more than an hour. And if you can look ahead of this camera, you can see that many more are on their way. And I tried to speak with one of the herders who told me they don't know where they are going to, only the Alhaji who knows. And that Alhaji was still in the big town. I'm suspecting the big town to be here. And this road actually links to Benue State. But interestingly, they are not heading on to the Benue route. They have branched off into the famous Wanikade market.
We don't understand who is directing this traffic and the reason for this mass migration of cows at this very point in time. I don't know if this is the APC that the Cross River State has become. I don't know if this is the development that the governor talked about for the new development. Barely 24 hours tí governor to join APC cow ti bẹ̀rẹ̀ sí ní rìn nílùú, and he promised them development. That is a new development in the town. It has come. Ìdí tí a ṣe nílò ìrànlọ́wọ́, tí a ṣe nílò òmìnira wa, part 2. This is another point. There is going to be ranches in our country where there will not be free movement for our cows on our streets. Ranches ma wà fún wọn. Security ma wà fún àwọn farmers local tí wọn. Nobody will be allowed to go to the bushes to destroy the farmers, because the bushes are meant for the farmers to farm. Iṣẹ́ wọn nìyẹn, daily activities wọn nìyẹn. Kò sí anybody tó gbọ́dọ̀ lọ síbẹ̀ láti lọ máa disturb wọn. But here in Nigeria today, nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní anywhere in the world. Look at what we are facing. And we have our governors supporting this evil. Tí gbọ́n kankan lẹ́nu pastor yìí o. Mò ń bọ̀. But interestingly, they are not heading on to the Benue route. They have branched off into the famous Wanikade market. We don't understand who is directing this traffic and the reason for this mass migration of cows at this very point in time. I don't know if this is the APC that the Cross River State has become. I don't know if this is the development that the governor talked about for future alignment of the state for future development and growth and security. All that we know about here is that these cows have always brought hardship and pain upon those who have hosted them. Security in Wanikade is all out, and they have insisted that no group of cows is staying in. As you can see, members of the church have aligned themselves all across, because some have already entered my farm. That's my yam farm over there. Now, ṣé ń wo oko tó wà níwájú? That's a yam farm. Assuming wípé àwọn ará church wọ́n sí around, what will have happened to the farm plantation? Wọ́n ti parun lẹ́sẹ̀kẹsẹ̀. That is the development tí Cross River governor to promise àwọn èèyàn. And the same thing is happening across the southern part of the country. That is one of the reasons ta ní láti gba òmìnira. Kò ní sí àyè fún gbogbo eléyìí nílẹ̀ wa. Ẹ wo oko tó wà níwájú yìí, ó ṣe kò ṣe àwọn tó lóko wọ́n á tiẹ̀ sì jẹun nínú oko yìí fún oṣù kan. Ẹ wá wò kébi oṣù kan wá pààyàn láàrin ọdún kan. Ebi oṣù kan kó pààyàn kéèyàn má jẹun fún odidi oṣù kan. What will happen to such a person? Come on, as a family, come on, jẹun fún a whole month. And not only family, ẹ wo iye àwọn tí wọ́n ti lé lóko, ẹ wo iye àwọn tí wọ́n ti sun àbá wọn, ẹ wo iye àwọn tí wọ́n ti pa. Last 2 weeks, là ń fi fọ́nrán kan hàn lójú àgbàgbé bí wọ́n ṣe lọ pa àwọn èèyàn ní Benue táwọn tó kún kó ẹrù wọn tí wọ́n sá kúrò nílùú. Oṣù tó kọjá ní àwọn ISIS tí wọ́n gba odidi ìlú kan ní Niger State tí wọ́n gbé flag wọn sókè, àwọn terrorists, and the government has not been saying anything about it. Gbogbo eléyìí kò ní fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ wa o, kò sì ní àní fààyè gbà á. Ṣùgbọ́n tó ṣe mí láàánú ni wípé
àwọn tí wọ́n pera wọn ní olórí APC lónìí ní South West nílẹ̀ Yorùbá àtàwọn tí wọ́n pera wọn ní gọ́vnà wọ́n rò pé wọ́n mọ̀ wípé tí a bá gbalẹ̀ wa kò ní sáyè fún wọn wọ́n wá ń ṣera wọn ní àgékù ejò tó ṣòro bí agbọ́n ṣùgbọ́n irọ́ ni wọ́n pa o Ọlọ́run jì wọ́n lọ. Multi-crop farming, yam, cassava, melon, okra, corn, everything is inside there. They have branched there before church members came out. You can see the youths lining up by the road, making sure that no one branches into the church compound any longer. This is what we woke up to this morning. I had gotten an SOS from Wanacom as early as 3 a.m. that this move. ẹ̀yin èèyàn wa ẹ̀yin tí ẹ sì ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ bá a ṣe ń ṣe lójoojúmọ́ nìyẹn lórí ìkànnì yẹn Ìjìnlẹ̀ rédíò lórílẹ̀‐èdè Turkey. ẹ jẹ́ ká wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe eastern part of the country nìkan ló ti ń ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́ ẹ̀já fojú àwa náà kí gbogbo wa fojú. Cross tension at Area J. They say police patrol team kill Okada man along Lekki-Epe Expressway. They took the cops away and the bike. The Hausa people has entered Area J command and burned the vehicle, burning the commands now as I speak. Everywhere in this area is hot. You can see the smoke from far there. Nobody can cross. Malam has taken over everywhere here. Tension is very high here. So you can't cross to Aja and nobody can come from Aja to Ekpe. Everywhere is hot. The Hausa Fulani has taken over everywhere. Shebo, let's listen to that video. Let's watch Cross it. tension at Area J. They say police patrol team kill Okada man along Lekki-Epe Expressway. They took the cops away and the bike. The Hausa people has entered Area J command and burned the vehicle, burning the commands now as I speak. Everywhere in this area is hot. You can see the smoke from far there. Nobody can cross. Malam has taken over everywhere here. Tension is very high here. So you can't cross to Aja and nobody can come from Aja to Ekpe. Everywhere is hot. Now, lóòótọ́ nǹkan tí àwọn ọlọ́pàá ṣe èmi ò support ẹ̀ kíkọ́ máa pààyàn ṣùgbọ́n can southerners go to the northern part of the country kan láwọn sin police station kan wá take over environment kan community kan kí àwọn youth north kan bá dìde they will definitely rise up wọ́n á fi mú fẹ́ra bí abẹ́bẹ́ àbí wọ́n á fẹnu fẹ́ra bí abẹ́bẹ́. Two tragic incidents òun ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ within 2 weeks tí àwọn Fúlàní ṣe tí kò sí anybody tó yiri wọn wò. Èkíní lágbègbè Ẹ̀pẹ́ yìí náà ni wọ́n lọ da ẹran jẹ oko ẹnìkan ẹni yẹn challenge wọ́n dẹ̀ attack ẹ̀. Nígbà tó máa dé àgọ́ ọlọ́pàá suspect ẹni tó attack wọ́n bá lágọ̀ọ́ ọlọ́pàá ní tó ti ń ṣeré tó ti ń jẹ gbádùn. Díọlá kò sí nǹkan kan tí wọ́n ṣe ọlọ́pàá kankan ò mú kò sí nǹkan kan tí wọ́n ṣe fún ó lọ scot free. Lẹ́kọ̀ọ́ èyí tó tún ṣẹlẹ̀ maybe intentionally or unintentionally wọ́n gba police station lọ wọ́n sun police station lásùn mọ́lẹ̀ wọ́n dẹ̀ dúró ní dúró wípé kò sí ohun tó máa ṣe àwọn and lo and behold kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn o. Ẹ wá wò ó nígbà tí wọ́n ti lè ṣerú nǹkan báyìí sí ọlọ́pàá mélòó ní taráàlú ṣé bó tiẹ̀ ṣẹlẹ̀ sáráàlú lóṣù tó kọjá lẹ́kọ̀ọ́ yìí kan náà ní Ìyànàbà wọ́n dẹ̀ dúró sójà dúró tì wọ́n dẹ̀ ń ba mọ́tò jẹ́ ní Lásù.
lára àwọn ìdí tá a ṣe nílò òmìnira wa lélẹ́yìí òkùnkùn pẹ̀lú ìmọ́lẹ̀ wọn ò lè jọ ṣe pọ̀ wọn ò lè jọ gbé ìmọ́lẹ̀ ni wá òkùnkùn làwọn ṣùgbọ́n ẹ má gbàgbé wípé bí ìmọ́lẹ̀ ṣe wà tó nílé ayé yìí tó bá tó sáà kan ìmọ́lẹ̀ á ṣe gààyà fún òkùnkùn á fi àyè gba òkùnkùn kó wọlé ẹ má wàá gbàgbé tí òkùnkùn bá wá wọlé kò kí ń fi àyè kankan sílẹ̀ fún ìmọ́lẹ̀ láì jẹ́ wípé ó tó àsìkò fún ìmọ́lẹ̀ láti wọlé ẹ wọnú yàrá tá a wà yìí iná tó tàn sí wa lójú yoyoyo ó tó 6 tí gbogbo ìmọ́lẹ̀ tẹ̀ ń rí wa kìtìkìtì báyìí ṣùgbọ́n bí ìmọ́lẹ̀ yìí ṣe mọ́lẹ̀ tó nínú yàrá tá a wà yìí òkùnkùn sì wà láwọn apá abìkan tí wọ́n lúgọ̀ tó sápamọ́ nígbà tá a bá parí ètò tá a bá ní àmà parí ètò nílé agodo lónìí o tá a bá paná inú stúdíò òkùnkùn á wá jọba kò wá ní sí àyè kankan fún ìmọ́lẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní Lebanon nìyẹn ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Turkey òun náà ló fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí àwa ní ìmọ́lẹ̀ tá a ṣì ń darí ayé wa báyìí ṣùgbọ́n ẹ̀wọ́ báwọn òkùnkùn ṣe wọlé bí wọ́n ṣe ń ṣọṣẹ́ káàkiri ilẹ̀ wa nígbà tó bá wá yá tán tá a bá fàyè gbà wọ́n tán tó bá ti wá jẹ gàba lé wa lórí kò wá ní sáyè fún wa mọ́ ńgbà náà ṣùgbọ́n àdúrà táwa ń gbà nípa Ọlọ́run ò ní jẹ́ kó tó sáà yẹn ká tó gbára wálẹ̀ ṣe ti rí ìṣẹ̀lẹ̀ méjì gbáǹkọ́gbè láàrin ọ̀sẹ̀ méjì tí ò lè ṣẹlẹ̀ lókè ọya lára àwọn ìdí tá a ṣe nílò òmìnira wa nílẹ̀ Yorùbá lélẹ́yìí wọn ní olójú ò gbọdọ̀ lájú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí i àwọn tí wọ́n pera wọn lólórí yìí ẹlẹ́rú ni wọn ò kì í ṣe lórí torí pé èèyàn ò ní kọ́lé kó ní dúkìá kó wá lòun fẹ́ pe olè kó wá jà kó wá kólé òun kódà tó lè bá wọlé àkọ́kọ́ jà takuntakun ájà fitafita náà àyàfi tó bá bá a lójijì ṣùgbọ́n eléyìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa ṣó bá wa lójijì bí kò bá wa lójijì ká tó gba òmìnira ló yẹ káwa ó ti mọ̀ wípé ìgbéyàwó tá a fẹ́ ṣe yìí yóò lẹ́yìn o ní kété tá a sì wá gba òmìnira ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 1960 ló yẹ ká ti ṣe U-turn pé àṣemọ́ nígbà tí Tafawa Balewa tó sọ lọ́jọ́ kìíní àná báwọn ṣe máa ṣe wá ní gúúsù Nàìjíríà nígbà tó tún wá di ọdún 1966 tí wọ́n fagilé ìjọba ẹlẹ́kùnjẹkùn ìgbà náà ló yẹ ká wá ti wá ń fárígá pátápátá pa àṣemọ́ kátẹ ìwà àgbà wípé tó à ń faradà tó fi dọdún 1979 tí wọ́n ṣe constitution pamínkú tí wọ́n kọ́kọ́ ṣe fún wa ló yẹ káwọn bàbá wa ti yarí ńgbà náà wọ́n kọ̀ wọ́n yarí pabambari ẹ̀ wọ́n tún wá ṣe pabambari ẹ̀ tó kò kárí àlùwàlá lọ́dún 1999 ẹ má gbàgbé òbítíbitì owó bíi 25 billion naira tí Babangida gbé kalẹ̀ fún Islamic Nation pé kó wá islamize Nàìjíríà òun náà sì ṣe dèní tó bá tẹ̀ wá islamize tó bá ní ká máa ṣe ẹ̀sìn Islam tó bá fi wá sílẹ̀ láàyè ara wa ṣe bí ìbá tẹ̀ ṣe dá ṣùgbọ́n ilẹ̀ tí ni wọ́n wá ní lọ́kàn lónìí láti gbà láti fulanize wa kó wá pa àwa tá a wà lórí ilẹ̀ kúrò ń bẹ̀ gbogbo eléyìí kò ní í ṣẹlẹ̀ nígbà tiwa bẹ́ẹ̀ ni kò ní í ṣẹlẹ̀ tá a bá lọ tán láṣẹ Ọlọ́run ẹ wo gbogbo àwọn elétò ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kò sọ́mọ Yorùbá láàrin wọn tó fi dórí DSS SS kí lórúkọ ẹ̀ EFCC
tó fi dórí àwọn ẹlẹ́ṣọ̀ ojú pópó lọ sórí ibùdókọ̀ ojú omi àti ẹnubodè wa, gbogbo wọn pátá Fúlàní ní gbogbo wọn. ààrẹ orílẹ̀-èdè Fúlàní, ẹnì kẹta lórílẹ̀-èdè Fúlàní, olórí ológun orí ilẹ̀ Fúlàní, tójú òfurufú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló kù wá kù? ọ̀nà dà káwọn Fúlàní ó má máa ṣe bó ṣe wù wọ́n nílẹ̀ wa. ṣùgbọ́n tí wọ́n bá ti gbalẹ̀ wa irú eléyìí ò ní í ṣe é ṣe. kò wá ní sí àyè fún àwọn jẹgúdújẹrá. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn olórí tẹ́ ẹ ní lónìí nínú jẹgúdújẹrá, nínú kílù ó dàrú làwọn ti ń rí tiwọn ṣe. nínú kílù ó má rọgbọ làwọn ti ń rí tiwọn ṣe. làpò wọn ti ń kú. nínú màdàrú nígbé ayé wọn ti ń lọ síwájú lójú tiwọn. wọn sì mọ̀ pé lálá tó lọ sókè yìí ilẹ̀ ló máa padà wá. ó padà bọ́ ńlẹ̀. ẹ̀yin èèyàn wa, láìpẹ́ láìjìnà a máa gbé àwọn bàbá kan wá sí orí ètò yìí àtàwọn ìyá kan wá sí orí ètò níbi tó ti máa wá bá wa máa sọ̀rọ̀ lórí báwo lórílẹ̀‐èdè wa ṣe rí, níbo la ti kọ́sẹ̀, níbo la bá dé, láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. ṣùgbọ́n ẹja máa tẹ̀síwájú lónìí. ìṣọ̀kan Yorùbá òun ló jẹ wá lógún. àwọn ìdí tí a ṣe nílò láti pín gàrí pẹ̀lú Nàìjíríà, lára wọn lélẹ́yìí. A short clip of Bashir Magashi, Nigeria's Minister of Defense, giving a speech during the funeral of the late Chief of Army Staff and 10 other military officers circulated online. In the short clip, the minister, while reading from a script, attributed the wrong title to officials at the funeral and made grammatical blunders. Let's take a look. Your Excellencies. A short clip of Bashir Magashi, Nigeria's Minister of Defense, giving a speech during the funeral of the late Chief of Army Staff. The Minister of Defense, for that matter, kó máa give speech níta, kó máa tàbọn. ẹ jọ̀wọ́, ṣáà ní olórí pípé nílẹ̀ ni, ṣáà lẹ́ni tó kàwé. ara ẹni tó yẹ pé tẹ́ ẹ bá tó bá sùn báyìí ẹ kàn jí lójú oorun ìgbóyà come and give speech where address nation láláì wo script láì kọ script fún un rárá a sọ tínú èèyàn máa dùn. ẹni tó kọ speech fún Minister of Defence àti Minister of Defence fúnra wọn ẹ bèrè kí ni qualification wọn, wọn láwọn professor, wọn láwọn ní masters, wọn láwọn ní PhD. A whole professor tí ò lè ka speech ní public, a whole doctor tó ti ní doctorate degree tí ò lè ka speech, simple speech ní society ní public. àwọn yẹn ni wọ́n wá fi ṣe orí yín. ẹ wá ní kìlú ó má dàrú, ẹ wá ní kìlú ó ní lọ síwájú ẹ̀yin èèyàn wa. ṣùgbọ́n orílẹ̀-èdè táwa fẹ́ níbi tí ọlọ́pọlọ pípé tó ní máa darí wa, lóòótọ́ ìwé kọ́ la máa fi ṣe. ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa ọlọ́pọlọ pípé, àwọn ọlọ́pọlọ pípé wà tó yẹ pé tó bá bí ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ bá wò ó ẹ̀ ń tún wò lẹ́lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n kì í ṣe léyìí. Inspector General of Police give speech, gbogbo ayé ń gbé káàkiri wọ́n fi ṣe yẹ̀yẹ́. President á give speech, gbogbo ayé máa fi wá ṣe yẹ̀yẹ́ lórílẹ̀‐èdè. Minister of Defence tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì, ipò ẹlẹgẹ́ lórílẹ̀‐èdè tó jẹ́ pé ẹ̀mí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè ọwọ́ ẹ̀ ló wà, ó tún wá give speech. àwọn èèyàn ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. ẹ jọ̀wọ́, níbo là ń lọ nílẹ̀ yìí? Where are we going? ẹ jẹ́ kí a sáré wo àtẹ̀jíṣẹ́ tó wà lójú agbágbé yìí.
Ayoremi, our leaders lack innovation and development. Wọ́n ní cows cause a lot of accidents in Lagos, in Nigeria. Wọ́n ní the constitution is an abomination. Ẹ̀tàn tó sàn ní the same thing happened yesterday in Lagos at Ile-Epo Okeodo at Katangwa Market, when their illegal structures were demolished. They gang up and wanted to burn Ile-Epo Okeodo police station. What a shame. What a shame. Ẹ̀yin ará ìlú Èkó, à ń sọ fún yín, ẹ má sùn àsùnpara, ẹ má sùn àsùnpìyè. Kí ló tó fà á tá ẹ fi gbọ́ ìgbómọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ láwọn ìgbèríko wa, ní Yewa, lókè Ògùn, ní Bàràpá, ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ni wípé àwọn èèyàn wa ti dúró tán, wọ́n ń ṣọkọ fún wọn nínú igbó. Òun ló fà á tó fi jẹ́ pé ẹ fi bẹ́ẹ̀ gbúrò wọn mọ́ lágbègbè ibẹ̀ yẹn. Àwọn tó wá kù wọ́n sá wá sẹ́kọ̀ọ́ nítorí pé àyè gbà wọ́n lẹ́kọ̀ọ́. Torí náà ṣé kò yẹ kẹ́rù ó bà wọ́n bẹ̀rẹ̀ ó ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́ wípé àwọn máa dìde wọ́n máa jó police station. Ó yẹ kẹ́yìn ó dìde kẹ́ ẹ ní ànígbà, kí ló ń bà yín lẹ́rù? Ó lágbára o, ẹ jẹ́ tẹ̀síwájú lórí fọ́nrán yìí ẹ jọ̀ọ́. And 10 other military officers circulated online. In the short clip, the minister, while reading from a script, attributed the wrong title to officials at the funeral. And the wrong title fún àwọn tí wọ́n wà ní ọ̀gá o. Ní tí gbogbo àgbáyé ń wò ẹ́ níbi tó ti fẹ́ sin òkú Chief of Army Staff, ó dẹ̀ débẹ̀ as a Minister of Defence, ó dẹ̀ lọ ṣì sọ. Ẹ rí pé eléyìí tí ní lójú ó ju olè lọ. Kó máa fún àwọn èèyàn ní wrong title, kò wọ́n lórúkọ míì, orí ọkùnrin wọn pè ní Mrs. And made grammatical blunders. Let's take a look. Your Excellencies, the Executive Governors, Your Excellencies, the Executive Governors, here present, the Chief of Staff to the President, Ambassador Gambari, Nigerian President, Ambassador Gambari, the Chief of Staff, General Leke Irabo, Police Officers' Wives Association, Mrs. Victoria Irabo, the National President of Staff, General Leke Irabo, Police Officers' Wives Association, Mrs. Victoria Irabo, Police Officers Association, Mrs. The National President, Nigerian Army Officers' Wives Association, Mrs. Fatih Atahiru, the late Lieutenant General Ibrahim Atahiru was an icon of professionalism, bravery, and Mrs. Fatih Atahiru. The late Lieutenant General Ibrahim Atahiru was an icon of Mrs. Fatih Atahiru. The late Lieutenant General Ibrahim Atahiru was an icon of Mrs. Fatih Atahiru. The late Lieutenant General Ibrahim Atahiru was an icon of professionalism, bravery, and discipline. This irreparable loss is indeed a tragedy to our dear nation. On behalf of the Commander-in-Chief, I wish to extend his great displeasure or the sadness
of today's solemn event. On this note, I wish to express my heartfelt condolences. My heartless felt condolence. Ẹ̀yin èèyàn wa, ṣé ti gbọ́ òyìnbó? My heartless felt condolence níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú. Bàbá wa ní Adédọ̀kun wọn ní mo mọ̀ pé kò sí ìránṣẹ́ Ọlọ́run kankan tó lè lọ síbi ìsìn ìgbéyàwó báwo ló ṣe kọ́ná tí ó sọ pé a ó bẹ̀rẹ̀ ìsìn ìgbéyàwó nípa kíkọ orin nínú orin ìyìn rere àsúnmọ́lù fẹ́ kó sì máa sinmi borí rẹ̀ lé aya olùgbàlà a fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù súre súre súre. Minister of Defence. This is one of the major reasons tí a ṣe need láti gba òmìnira. A ṣe program kan lánàá níbi tí a ti gba bàbá wa kan ní àlejò láti orílẹ̀-èdè South Africa tó ń sọ̀rọ̀ nípa the state of education in Nigeria àti bí education wa ṣe máa rí tá bá gba ilẹ̀ wa tán. Dr. Adeyeye láti South Africa. Wọ́n ní àwọn lọ síbi àpèjẹ kan lọ́jọ́ kan nígbà tí wọ́n débẹ̀ tí gbogbo àwọn èèyàn ń pe ilé ìwé tí wọ́n lọ tí wọ́n introduce ara wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní introduce ara wọn nígbà tó kan àwọn wọ́n introduce ara wọn kìnìkan physics and kìnìkan àbí mathematics and kìnìkan College of Education Adéyẹmí College of Education kìnìkan BSc University of Ado Ekiti kìnìkan University of Ibadan. Wọ́n láwọn fàágùn pé ní bí àwọn ṣe báwọn ṣe sọ̀rọ̀ yẹn tán táwọn introduce ara wọn pé ìkan lára àwọn bàbá tó wà lórí high table ó kàn fa system ẹ̀ mọ́ra orí ti university wa University of Ibadan, one of the best university even as of today in Nigeria, pé in fact ojú gbà wọ́n tì pé ojú gbà wọ́n tì kò dẹ̀ kí n ṣe fault university kò ṣe pé bóyá university pé bóyá kò tí ì dàkódà mọ́ ó sì wà ń bẹ̀. But what about the state of the education in Nigeria? You can imagine someone like this kó jẹ́ Minister of Defence, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n rate education nínú country tírú ẹni báyìí ti jẹ́ Minister of Defence. Níbi tí wọ́n ti firú former Inspector General of Police tí wọ́n ti fi jẹ oyè tó fi jẹ kò kárí àlùwàlá ọlọ́pàá kó wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa sọ kó fẹ́ address àwọn èèyàn kó wọ́n máa sọ̀rọ̀ òyìnbó bẹ́ẹ̀ yẹn jáde. How do you want that country's education to be rated? ẹ wá wo Attorney General of the Federation ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ láìpẹ́ yìí lórí bí àwọn southern governors bó ṣe ban open grazing àṣẹ open graze àbí ẹ wo nǹkan tó sọ jáde lẹ́nu. Now how do you want their education to be rated? Ṣáwọn the rest of the world tó máa wá ẹ jẹ́ ká wò bẹ́yà náà. Hello? Hello? I'm on a program. I'll call you back. Màá pè é padà in the next 1 hour. Now, báwo ni ẹ ṣe fẹ́ kí wọ́n rate orílẹ̀-èdè yẹn? Wọ́n tún tẹ̀síwájú wọn láwọn oríṣẹ́ kan ní South Korea ńgbà kan. Àwọn ti ṣe exam, àwọn ti ṣe gbogbo ẹ̀. Both oral and written, wọ́n perform wonderfully well. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa yá, wọ́n kàn sọ pé sorry wípé àwọn ò lè gbà wọ́n. Wọ́n béèrè pé kí ni reason? Wọ́n nítorí university tó ti jáde. Wọ́n láwọn wá béèrè pé ṣé àwọn ò perform very well. Wọ́n sọ fún àwọn pé you really perform very well, but your university the rate bó ṣe rate university tó ti jáde, which is the University of Ibadan. Now ìgbà tí mo lọ wo University of Ibadan as at 2016,
University of Ibadan was the 14th best university in Africa. But lánàá nígbà tí mo lọ wò ó, University of Ibadan is now the 48th best university in the world, number 48. As of 2021, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n rate university yìí? Wọ́n ò lè rate ẹ̀. Ẹ wo president kan tó bá fẹ́ sọ̀rọ̀, kí ni speech tó ń jáde lẹ́nu ẹ̀? Tó bá bí lórí, a máa wíru. Ẹ wá ní kí wọ́n rate yín. We still have the best brain. Because kò sí bá a ṣe lè jáde tó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá bá jáde kúrò ní Nàìjíríà tá bá lọ sókè òkun academically tá bá continue a máa wà exceptional ni a máa yàtọ̀ ní anywhere tá bá bára wa academically a máa wà sound wọ́n máa rate wa abroad but wọ́n never rate wa nílé. The past glory is what we want to bring back to our country when we get our nation. But with the present situation of the country, with the present Nigeria, hardly ever achieve a lie. Because these people will never allow us to get there. Bí Bàbá Dìdìrìn bó sì ṣe pa lẹ́nu mọ́tò ìgbákejì ààrẹ tó bá jáde lónìí kò ní this speech. A sọ̀rọ̀ fluently, a sọ̀rọ̀ broadly. That is nǹkan tí Yorùbá wà made up of nìyẹn. Àwa a yàtọ̀ sí gbogbo àwọn tó kù, especially àwọn Fúlàní. So one of the major reasons tí a ṣe ní láti kúrò ká pín gàrí pẹ̀lú Nàìjíríà òun nìyẹn. To all the bereaved families, all the sadness of today's solemn event. On this note, I wish to express my heartfelt condolences, all the sadness of today's solemn event. On this note, I wish to express my heartfelt condolences over the sadness of today's solemn event. On this note, I wish to express my heartfelt over the sadness of today's solemn event. On this note, I wish to express my heartfelt condolences to all the bereaved families, the federal government, and the good people of Nigeria for this loss. I mean, this video went viral, Tundu. I don't know what happened there. Maybe the scriptwriters could have chosen simpler sentences or words. Heartless condolence. I don't know what happened there. I'm going to give him a break. I think everybody's been really mean. Not everybody is good at public speaking. It's not everybody's forte. And at least he showed up to the funeral, unlike some other people. So I'm really going to give him a break here. Okay, public communication is an important aspect of public life. So whether it's in the corporate sector or in the public sector. What happens to many people is that they find themselves in a position of importance and they do not have the relevant communication skills to be able to engage the public. Now, in this particular case, Minister of Defense, the usual protocol is that first, once the speech is written, the boss should look at it. His staff should have taken him through it to make him practice. He didn't feel the need to prepare. Staff wo, ṣebí staff tó bá mọ̀wé ni, ṣebí nǹkan tó máa fún sí fèrè ni fèrè máa fún síta. Ṣé ẹni tí ò jáde primary 6 tó ń lead yín, staff wo ló fẹ́ kójọ for crying out loud? Kò ní fẹ́ gba graduate tó sound because ó mọ̀ pé graduate tó sound tó wà academically sound ó máa fẹ́ yí òun dà lágbo síná ni
torí náà àwọn kúrúǹtù bíi tiẹ̀ tó bá tẹ̀ máa gba graduate àwọn graduate tó ń jọ wá from the same locality àwọn tí wọn ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì àwọn náà ló máa fẹ́ gbà síbi iṣẹ́ irú ìró ń borùn. And also teach him how to pronounce some of those words. Now, except somebody is totally incompetent, once you prepare, once you make an effort to prepare, then you will not go to a public occasion to embarrass yourself. Now, the Minister of Defense of Nigeria, can you imagine the kind of rib-cracking laughter that will be going on in diplomatic circles in Nigeria? In diplomatic sector, not only in Nigeria but worldwide, because this video has gone viral. It has gone viral. That is the Nigeria that you and I found ourselves. So how do you want them to see you as an intelligent person? They will never see you as an intelligent person. That is why I just said it. In those days, some Baba fellow study abroad. They don't know IELTS. You just buy your tickets. Come one school long, one fellow admission in Stanley. Buy your tickets and go. That's all. But Lenny, wọ́n fẹ́ lọ sí UK lọ kàwé, wọ́n á ní kókó kọ́ sí IELTS. That's an embarrassment to us. And that is the reason that she need láti kúrò Nigeria. Ká pín gàrí pẹ̀lú Nigeria pátápátá. So that bó ṣe ń disgrace wa lọ́tún, tó ń disgrace wa lọ́sì yìí, it will stop. There is no way you see them across the world. Bí wọ́n ṣe pọ̀ tó labroad yẹn. Tó bá rí wọn, tó bá rí Yorùbá, tó bá act, tó bá behave, tí Yorùbá bá behave, you will see the difference. The difference is clear. Because we were more matured than them in thousands of ways. Or even abroad. First, he started by saying the president was expressing his displeasure at the event. Displeasure how? Displeasure that the funeral was taking place. And then somewhere along the line, he said, heartless felt condolences. So displeasure and then heartless condolences being conveyed. What kind of thing is this? And then he referred to the chief of army staff, the chief of defense staff, chief of staff. Chief of staff, yes. Then he referred to the wife of the chief of defense staff as a president, something. You know, and I was wondering what is going on here. I don't know. Ẹ̀yin wa, ṣé rí ọ̀rọ̀ tí a fi ń rẹ́rìn-ín is a very serious matter. A very serious matter that needs a very serious attention. Because this is a disgrace, national disgrace to us, to our own image, to our integrity, to our nation. Anyway, Nigeria is no longer in existence. We only have Nigeria. That's the only country we have over there. Because we're no more part of them. We cannot continue to be part of this disgrace, this embarrassment that keeps going on. There is no single day in Nigeria tí kò kí n sí embarrassment kan tó máa ń wáyé fún wa in that country. And we share this embarrassment together. Because we still carry the passport, especially those of us TRT nationalized in Bitawa. We still carry, they recognize us with the passport. Nigeria is still our nationality. So this is an embarrassment of the highest order. One of the major reasons that she need to stand on our point. The country must be disintegrated. No, a 10 minutes, 30 minutes, rehearsal with his staff would not have caused this kind of problem. But I think, every public person should just learn from this. It's the kind of thing that can happen to you if you do not prepare. Correct. So it's not a question of what he wrote. I mean, I thought it would be better to just Maybe you should have spoken in Hausa then. Yes. For convenience. All that. Rufai, a quick comment so we could go to our next story. But English is lingua franca. Why should you speak in Hausa? Well, if that's the one that is easy for him. No. There could have been a translator there. You should learn he wrote promotional exam when he was in the army. He used English to write it now. He should learn it finish.
You should get brighter grammar, and the people that are writing the speech, they should get brighter grammar. That's what, because we've seen a lot of terrible speeches being written by government officials. You wonder, across board, what is happening. So they should all get brighter grammar. That book is very effective. It helps everybody in grammar. It can still work for them. But secondly, you look at the optics and you see the nonchalance by these people, and you get very sad for this country. If he's stuttering to give a speech in a very emotional situation, but this was the same person that boldly said in this country that we should carry guns and fight bandits now. This was the same person. But he said it boldly when he said it then. But how come at a time we need leadership the most, we need him to say the right words, then we don't hear those words? Comforting words. We don't hear those words. Is this the time to even read a speech? No, it's the time I think people should say, we'll put the speech aside and talk from the heart and say how we feel about those people that passed. That is it. How do we get rid of these people? How? How do we get rid of them? They don't sell us. They have sold the country. Hey! Oh my God. They have sold this country. I told you that this country, they don't sell it to another country. Now say it. Baba want to borrow another 2.343 trillion naira. They need to borrow billion again. That is a new development in town. Why do we need to be freed? Why do we need our freedom? Why do we need to disintegrate Nigeria? Why do we need to set ourselves free? You can imagine within these 6 years of Buhari's reign. One could have imagined wípé owó tí wọ́n yáyé kí wọ́n ti fi turn life of Nigerians around. Yet, we are taking 10 steps backward every day. Ewoye gbèsè tí wọ́n yá within. Ṣẹ́rí fọ́nrán tí wà lójú àgbàgbé yìí. Sometimes a máa mú àwọn fídíò kan wá tó jẹ́ pé lẹ́nu Fúlàní gan lẹ máa ti gbọ́ láti fi kọ́ ẹ̀kọ́, láti lè fi educate ara wa, láti lè fi open ojú ara wa. Àwọn fídíò kan wà tá a máa mú jáde tó máa wá látọ̀dọ̀ àwọn Biafra, àwọn kan wà tó máa jẹ́ látọ̀dọ̀ Yorùbá. Ẹ jọ̀wọ́, gẹ́gẹ́ bí iye gbèsè tó wà Nàìjíríà lónìí, how many years lẹ́yìn fi pé a lè san tán? Àwọn debt kan wà tó yẹ pé a gbọ́dọ̀ clear before 2024. Otherwise, àwọn investment wa kan wà ní Nàìjíríà tí wọ́n yá wa lówó tí wọ́n máa wá seize. Àwọn kan wà tó yẹ pé must pay before 2028. Failure to do so, wọ́n máa wá gba àwọn ilẹ̀ wa kan, wọ́n á gba títì wa kan, wọ́n á gba àwọn nǹkan kan wa kan. Kò dẹ̀ ṣẹ̀yìn gbogbo nǹkan táwa ní western, ní southwest. What we have built before Nigeria independence, wọ́n ti lò gbogbo ẹ̀, wọ́n ti fi yáwó tán. Your international airport is one of it. It's part of it. Your roads, Sukuk kakakiri, you think it's a joke. It's never a joke. Àwọn tí wọ́n yáwó lọ́wọ́ ẹ̀, àwọn ni wọ́n gbé signboard kiri because
àsìkò tí ń tó láti san owó padà and wọn ò dẹ̀ lè dá owó yìí padà bọ́lá ti fẹ́ ṣe owó tó ṣe fi pínlẹ̀ mọ́ra wọn lọ́wọ́ àní nǹkan tí wọ́n fi dúró as collateral òun lè rí tí wọ́n rí signboard wọn káàkiri when the time comes nothing can stop them. The only thing we can do to stop them now is to take our independence before the time comes. Seaport yín ò gbẹ́yìn o is one of those things tó fi dúró as collateral. Don't be deceived. And the only way to escape ni kí Yorùbá tètè dá dúró. Torí náà ẹ̀yin tí ẹ̀ tí rí nǹkan tá à ń ṣe gẹ́gẹ́ bí tẹ́kàn rí gẹ́gẹ́ bí child play ẹ̀rí bí eré ọmọdé ẹ jẹ́ tètè yá jí nínú oorun tẹ́ ń sùn. Baba is a meet letter to National Assembly made an approve making borrow 2.343 trillion naira. 2.343 trillion naira only the recent bill to send sí National Assembly kí wọ́n yá wọn lówó. Ẹ̀dẹ̀ ti gbọ́ lẹ́nu Senate President pé òun ready láti ṣe anything láti support Buhari. There is no cause fóun láti máa yiri bill tó bá send wo. Bill kan wà tí wọ́n fẹ́ pass ní last month. Wọ́n declare recess. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n pass bill yẹn ní last month wàhálà ti débòde po. Tó bá ti wá fẹ́ pass bill wọ́n máa ní kí gbogbo àwọn senators tó wà ní south wọ́n á fún wọn ní leave á ní kó máa lọ. Àbí kó tètè jí dé Senate House láàárọ̀ kùtù wọ́n á ti sáré pass ẹ̀ káwọn tó kù tó dé. That is the logic they use ní National Assembly yẹn. Gba àwọn èèyàn wá rìn sásìkò wọn kick against ẹ̀. Èyí tẹ́ ẹ ṣe rí gẹ́gẹ́ bí child play. We are not playing. Ẹ pé gbogbo nǹkan tá à ń sọ ní last year gbogbo ẹ ti ń ṣe. Most of nǹkan tá a sọ last year ti ṣe. Àwọn tí ò tí ì ṣe sẹ́yìn ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìta àdé ń sọ lọ́wọ́lọ́wọ́ ó máa tó bẹ̀rẹ̀ sí ní manifest. So don't see us as ẹni tí ò serious. We want to cause war. Ìgbà wo ni war ò ṣẹlẹ̀ nílùú? A ti ń jagun sí àwọn tó lọ sí pátì tó ń bọ̀ tí wọ́n dá dúró lọ́nà tí wọ́n gbé wọn lọ. Tó ń gba ransom. Ṣéyàn ò kì í ṣara ogun. Àwọn tí wọ́n bá lóko tí wọ́n pa tó so wọ́n mọ́gi tó ń pa nínú oko ìyẹn ò kì í ṣogun. Àwọn tí wọ́n wá káwọ́lé lóru tí wọ́n dúkìlẹ̀ ò tó mọ́ ìyẹn ò kì í ṣogun àbí? What we are fighting in Nigeria, the kind of war that we are fighting in Nigeria is what we call Cold War. Cold War ló dẹ̀ dangerous jù. Because the international body will not come in and intervene. They will not come in and intervene. Ó dìgbà tó bá di civil war. Even tó bá di civil war, ìgbà tí Nigeria ń jà civil war, tá jagun for 3 years. Did you see any international body? Because only civil war ni ogun abẹ́lé. Because Biafra wanted to go. Ogun abẹ́lé ni. So kí international body tó lè intervene. Àìmọye òkú èèyàn, millions of people á ti kú. But we still have the chance today and say no to them. Ká tètè jà ká gbalẹ̀ wa. Everybody máa lọ kọ́ lọ́múdọ́mù yẹ́ ẹ̀gbẹ́. They say I want to borrow $6.1 billion from multilateral and which other lateral than quite it. You remember that early this year, National Assembly approved the borrowing of 4.6 trillion naira. 4.6 trillion naira plus 3 points. Ó ti lọ sí bí almost 8 trillion naira.
tí wọ́n máa yá within 5 months. Kí ni nǹkan tí wọ́n fi ṣe? Owó oṣù àwọn òṣìṣẹ́ wọn rówó oṣù gbà. Ṣebí last month là ń parọ́ pé kò sómi ní UCH Ìbàdàn. UCH tí àwọn èèyàn máa ń wá from the western world láti wá máa gba treatment tó fi dórí the king of Saudi Arabia. Kó wá di hospital tí ò lómi for over a month tí wọ́n lè flush toilet. Ṣé country táwọn wèrè kan ní ká àwọn dúró tì gbàgbàgbà nìyẹn. If you add it with this 2.3 trillion naira, that is approximately Nigeria has borrowed 7 trillion naira in these 5 months of 2021. Hey! Oh my God! Okay now how we there? Aha! We go pay. Now we go tire. In fact, clap for them. 20 people. Go the voice. Now we go the borrow. Now we go the voice. Oh my God. 7 trillion naira. Why? Do you know that Nigerian debt as of 2020 is 31 trillion naira? At this 7 trillion. Plus 8 trillion, making 39 trillion naira. Nigerian debt then they enter 38 trillion. I swear to God, go. The next 4 tenure that will come, that is if person can rule for 4 years in 3 times, go, you know, we solve this problem. As of 2015, I think the Nigerian external debt was about 1.6 trillion naira. Reduced. This one just upon the borrow, nothing. From 1.6 trillion to 38 trillion, approximately 39 trillion naira. We need to move out of that country now. Let them bear the name Nigeria. Nigeria. This is a country where one state will be generating over 5.6 trillion naira from their tax and whatever, bring it to the federal. They will not share and give to some very, very lazy states that are not ready to tap into their own resources or make do with what they have. That is Lagos. In fact, Tabasopa and Soro Ile Yoruba and Soro Òmìnira. Lagos State ló yẹ kó kọ́kọ́ dìde pé we support this movement. We want Nigeria to be divided because Lagos State generates huge amounts of money, billions. They will take it, trillions. They will take it to the central body, to the Abuja. They will share it, give Kano the lion's share. Give Sokoto the lion's share. They will give the peanut to Lagos State. It is this set of lazy states that are even constituting the problem that has impeded the progress of this nation. We are so confused as a people that we are collecting data for cow and human beings never get verified data. Are you not aware that there is no slip for printing passport? Now you cannot deposit a certain amount of dollar in your account, so you cannot even buy goods from outside country. And guess what? These particular goods, when they go out of stock, Nigeria cannot produce them. So see, they don't like you enjoying yourself. See, I almost someone useless one yesterday when in break my zuchia. That they are going to put anybody in jail when pay ransom for their family member where they kidnap. So if they I think we should now let's go to the state of security in Nigeria, the security tracker, May 15 to May 21. Ṣé ìgbàgbé níjẹta a sọ̀rọ̀ nípa lórí May 8 to May 14, 2021. Ó ṣì continue. Ẹ jẹ́ ká wá fún wa ní ti May 15 to May 21. That is it. Ẹ̀yin èèyàn wa, ṣe bẹ́ẹ̀ rí lójú àgbàgbé. Ẹ jẹ́ kí n ṣe dáadáa fún yín kẹ́ lè rí.
Yes, that is it. Now, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa reduce fídíò wa jọ̀ọ́. Ẹ ṣeun. Ẹ yẹ ká sáré rush through it kí àwa máa fi lè ká máa fi ṣe ìlọ ẹ̀yin èèyàn wa. That is it. Nigeria Security Tracker Weekly update, May 15 to May 21. To May 21. Àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mo ní kàkà kó sùn lára ìyá àjẹ́, ó ń fi gbogbo ọmọ bí obìnrin ni. Ẹyẹ ń yé lu ẹyẹ. Kò sí lójúmọ́ kan kó kù má sùn ní Nàìjíríà. Wọ́n ti wá sọ ẹ̀jẹ̀, wọ́n ti sọ di omi ní Nàìjíríà. Let's go to May 15. Kasari rush through it because we have 15 more minutes to spend on this program tonight. May 15. Herdsmen kill 3 and a police officer killed one in Guma, Benue State. Herdsmen pa èèyàn mẹ́ta, ọlọ́pàá tún pa èèyàn kan. Ní Benue State. May 15. Again, gunmen killed 4 in Kana, Rivers State. Ojoojúmọ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àná níbi tí suicide bomber Ọlọ́run kó wọn yọ ní local government yẹn. Màá gbé wá sí ojú agbágbé lọ́la ẹ máa rí. Ní state kan ní eastern part of the country. Àwọn eastern part of the country tí wọ́n sì mú ètò ààbò lọ́kùnkúndùn ká má wàá sọ ti ẹ̀yin ti Èkó tẹ́ ẹ sùn tẹ́ ẹ ń falala tẹ́ ẹ ń hanrun kó tó débi tó ti fẹ́ lọ disseminate ẹ̀ bọ́ǹbù yẹn blow mọ́ lára ó pàdánù ó ya ikùn ẹ̀. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá a gbọ́dọ̀ tètè dìde ká má padà sẹ́yìn mọ́. Ẹ ṣeun. Ní on the 15, herdsmen kill 3 in Keana, Nasarawa State. That's in May 15. Police officer killed 4 gunmen and 1 nurse in Oyigbo, Rivers. May 16. Gunmen killed 3 police officers during an attack on a police station in Aniocha, South Delta. May 16. Communal violence resulted in 3 deaths in Ayamelum, Anambra. Tó bá jẹ́ ibi tí ọkàn èèyàn ti balẹ̀ tí kò sí ìyà kankan lára àwọn aráàlú ṣó máa sọ pé àwọn fẹ́ lọ máa ja ìjà níbì kan. Kí lẹ rò pé fà á táwọn olówó òkín tí wọ́n ṣe fi ń jà ní pé wọ́n ti wo nǹkan táwọn ní sílẹ̀ pé táwọn bá lọ kú pẹ́rẹ́ ta ló fẹ́ jogún nǹkan táwọn fẹ́ jẹ táwọn nílẹ̀. Ṣùgbọ́n tálákà kò tẹ̀ rò pé méjì tó bá kú náà nìyẹn. Torí náà lẹ́sẹ̀ rí àwọn communal clashes. Kálẹ̀ èèyàn wà tó jí láàárọ̀ kùtù tó lọ síbi iṣẹ́. Bàbá yẹn tá a gbé wá sórí ètò lánàá ó ní iṣẹ́ oṣù àkọ́kọ́ táwọn kọ́kọ́ ṣe ní South Africa táwọn kọ́kọ́ gbà ìpè omi dẹ̀ jábọ́ lójú àwọn. Ó ní kò sí èèyàn tí ó ń teach lásán ní South Africa tó gbà kéré jù tí ó gbà less than 800,000 naira níbi tí a whole professor ti gba 150,000 naira ní Nàìjíríà. Ṣé ìyẹn ló máa sọ pé òun fẹ́ lọ ja ìjà níbì kan òun fẹ́ lọ pààyàn àwò lẹ́ẹ̀mejì kó tó ṣerú nǹkan bẹ́ẹ̀ kàkà bẹ́ẹ̀ á lò máa fowó òun rìn gbé wọn lọ ilé ẹjọ́. May 16, herdsmen kill 4 in Gwan West, Benue.
May 16. Sectarian violence resulted in 16 deaths in Bali, Taraba State. 16 deaths. Sectarian violence. Nílé iṣẹ́ ìjọba ni wọ́n ti pa èèyàn mẹ́rìndínlógún for crying out loud. Ẹ̀yin èèyàn mi. Ní May 16 again. Police officer killed 4 robbers in Ethiopia East, Delta State. Ẹ jọ̀wọ́, ṣé ẹni tí ọkàn ẹ̀ bá balẹ̀ ṣó lè máa ronú wípé nǹkan tó kù tóun fẹ́ ṣe ní kóun gbébọn kóun bẹ̀rẹ̀ sí ní jalè kiri? Ṣùgbọ́n ìlú tí ò dáa òun ló fà á. Ìdí nìyí tí a ṣe gbọ́dọ̀ gba ìlú wa ká tún ìlú wa ṣe. Kí gbogbo ẹni tó lọ sílé ìwé kí wọ́n ríṣẹ́, ẹni tí ò lọ ilé ìwé tó kọ́ iṣẹ́ ọwọ́ kóun náà ríṣẹ́ tó dáa ṣe. Kọ́mọdé ó jókòó kó máa sọ pé God bless Odùduwà nation. Ó wá di ẹlẹ́ẹ̀kẹ́ ló tẹ́ ẹ jí láàárọ̀ kùtùkẹ́ ní God bless Nigeria. Èmi ò ní ẹ́bà bá wọn sọ, mi ò sọ́rí, èmi ò dẹ̀ ní sọ. Torí pé tẹ́ ẹ bá sọ pé God bless Nigeria, àwọn tó ń jèrè Nàìjíríà náà ló máa jèrè Nàìjíríà. Kì í ṣerú wa báyìí, kì í ṣerú ẹ̀yin tẹ́ ń wò wá nílé. May 16, Nigerian troops killed 40 Boko Haram militants in Konduga, Borno State. May 17, gunmen killed 2 police officers during an attack on a police station in Umuahia South, Abia State. 17th, bandits killed 3 soldiers and kidnapped 2 expatriates, while 2 bandits were also killed in Magama, Niger State. 17th, bandits killed 8 and kidnapped 11 in Kachia, Kaduna. May 17, sectarian violence resulted in 2 deaths in Edo, Kwara State. May 18, kidnappers abducted a Sharia court judge in Safana, Katsina. Ó tàn bí ó tàn ní court kan lọ abduct èèyàn kan lọ jíyàn gbé nínú court ká wá lọ sí 18 ẹ̀yin èèyàn wa. Ó dá bẹ́ẹ̀ o, ó dára bẹ́ẹ̀ o, ó dára bẹ́ẹ̀ o, ó dára o, bàbá ti ṣe èyí tó dára o. May 18, bandits killed 1 and kidnapped 21 in Basari, Katsina ní ìpínlẹ̀ President. Ibẹ̀ náà náà ti jí George gbé. May 18, hoodlums set 2 Independent National Electoral Commission INEC officers on fire in Ebonyi and Eza North local government areas in Ebonyi State. That's in May 18. Bandits killed 9 and kidnapped 18 in Maru, Zamfara. May 19, bandits killed 8, white troops killed 3 bandits in Chikun, Kaduna. May 19, herdsmen killed 3 in Igabi, Kaduna. May 19, gunmen killed 1 police officer in Owerri, North in Imo. May 19, communal violence led to 3 deaths in Odukpane, Cross River. May 19, during attack by the Islamic State in West Africa, ISWA, on Boko Haram base, there was a gunfight that led to a number of deaths, followed by Boko Haram leader Abubakar Shekau allegedly blowing himself up, along with high-ranking members of ISWA, estimated at 20 total, in Goza, Borno State. In continent Nigeria soldier ò lè ṣe. Ó rò pé òun lọ sọ́run. May 19, bandits killed 3 and kidnapped 20 in Suleja, Niger State. Ṣé rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó pọ̀ gan nínú May yìí? Ó pọ̀ ju tàwọn tó kù lọ ti date tó kù lọ. That's May 19, bandits killed 8
white troops killed 3 bandits in Chikun, Kaduna. Again, that same Chikun tó ṣẹlẹ̀ ní on the 18th, tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní on the 19th. On the 20th, bandits killed 5 in Kotangora, Niger State. May 20, government killed 1 Catholic priest and kidnapped another in Malumfashi, Katsina State. May 20, government killed 2. Government killed 2 in the Gabi local government, 1 in Giwa local government area and 1 in Jema local government area in Kaduna. May 21, robbers killed 1 police officer and 1 other in Umuahia North, Abia. May 21, government killed 9 in Makurdi, Benue. May 21, government killed 2 Nigerian Security and Civil Defense Corps NSCDC officer in Anambra East, Anambra. May 21, a court clash led to 8 deaths in Esit Eket, Akwa Ibom. Ẹ jẹ́ ká wá wo iye àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin May 15 sí May 21. 1, 2, 3, 4 ní May 15, 4 different incidents. May 16, 1, 2, 3, 4, 5, 6 ló ṣẹlẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ló máa gbé jáde o. May 17, 1, 2, 3, 4, 4. May 18, 1, 2, 3, 4. May 19, 1, 2, 3, 4, 5, 6, 7 tó ṣẹlẹ̀ ní May 19. May 20, 1, 2, 3, 1, 2, 3. May 21, 1, 2, 3, 4 ló ṣẹlẹ̀. Ẹ wá wò ẹ wo iye àwọn ẹ̀mí tó ti ṣẹlẹ̀, tó ti kú, tó ti bá rìn. Ẹ wá ní ká má kúrò ní orílẹ̀-èdè, ká má gba orílẹ̀-èdè tiwa, kò sí tó lè dá wa dúró. Àti gba eléyìí náà, ẹ sọ fún wípé kí wọ́n wí tuntun. The reason we need to get our land. The reasons we need to be free. Ẹ̀yin ẹ̀yin wa, a nílẹ̀ jù báyìí lọ lénìí, ẹ jẹ́ ká pàdé lọ́la láṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́, oníyàn ṣeun, ọlọ́ka ṣeun. Ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú, ẹ ṣé gan ni o. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà. Ká tó máa lọ lónìí, ẹ ṣé gan ni. Orílẹ̀-èdè
Republic àdúrà òmìnira adé. Òmìnira adé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi àdúrà òmìnira adé. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Torí bí lọ́wọ́ lọ́lọ́kùn ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ bí ọ̀pọ̀ ọmọ aṣíwà lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè